Ní òní ọjọ́ karùn-ún oṣù kọkànlá ọdún 2024 ní ìlú ILA, a kí kábíyèsí Ọ̀ràngún ILA tí wọ́n ṣe gbogbo ètò kalẹ̀ fún Onípopo láti wá wọ Ipebi. Onípopo lẹ̀ ń wò yìí o, wọ́n ti ń sìn, àwọn bàbá wa ti ń sìn lọ wọ Ipebi ní ìlú ILA ní ààfin ọ̀kanú àwọn bàbá wọn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé lẹ́yìn Ọ̀kànbí, Odùduwà tún bí àwọn ọmọ mélòó kan. Ọ̀kànbí sì ló bí àwọn méje tí Onípopo jẹ́ kan ní àárín wọn. Onípopo wá ń wọ Ipebi ní òní ní ìlú ILA. Ẹ jẹ́ ká kí kábíyèsí Ọ̀ràngún ILA fún ìnáwó rẹpẹtẹ àti akitiyan àti gbogbo ìlú ILA pátápátá tí wọ́n pawọ́pọ̀ tí wọ́n yan ìgbìmọ̀ kan tí wọ́n ṣiṣẹ́ lórí ibi tí à ń wò yìí. Ibi tí wọ́n ti fẹ́ wọ Ipebi yìí, ilé tí ẹ̀ ń wò yìí, ọjọ́ 5 ni bàbá wa Ọ̀ràngún ILA fi kọ́ ilé yìí fún Onípopo láti fi wọ Ipebi, nítorí pé àṣà yìí ti bẹ̀rẹ̀ nìyẹn láti òní lọ. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń jẹ ọba ní ilẹ̀ olómìnira Benin, ní ẹ̀pá àwọn ọmọ Oduduwa bá ń jọba, ó ti di àṣà nìyẹn. Mò ń bọ̀. Kẹfì èdè gbọ́dọ̀ àwọn ọmọ yín ló wá bá yín lónìí, wọ́n fẹ́ wọlé o. Nítorí Adésínà Fágbèmí ló fẹ́ wọlé, kẹ̀dáǹdàbọ̀ kẹfì èdè nù. Ìfádìbí ká pẹrẹ jẹ tán lé àdó, ká lọ sókè jẹrù, ká lọ jèrè ẹ̀, ó dìgbẹ́ gbogbo ìgbà ní kẹ́dá ká tó bá gbó bàbá àdúrà rárá. Adébá fún ọ̀run lòkùtà bàbá òfin pé ìgún ẹ̀lẹ́ ọmọ àjálẹ̀ léṣẹ̀ sọ́yà àgbà tí ó bí atọ́lá, ó bí àsùnlá, ó bó tutù láàlá alábẹ́, ó bá bẹ́rẹ́ mú tojú ti mú, ó bí ìdààmú tèkùtè, ó bí wọn gbọ̀gbọ̀ ká tó yà, ó bí wọn bọ́ ìyá mi, ó yára mi lójú olóko, ó bí amọ̀nàwọ́, amọ̀nàtọ́, amọ̀nà sí tààrà dẹ́fẹ̀. Wọ́n lọ́ mọ̀ pọ̀ nù pé nǹkan ọjọ́ gbàǹpẹ̀rẹ̀ gúdígbẹ́ ó sọ̀fẹ́ lọ sílé ojú, ó lọ bí tẹ́ fojú, ó sọ̀fẹ́ lọ sílé oṣù, ó lọ bí òṣàṣà, ó bí fóṣù, ó wá sọ̀fẹ́ lọ sílé ọkọ̀ àárọ̀, ó bí erin fólúgbó, ó bí ẹ̀fọn fún olóòdàn, ó bá gbàdé sí fàfà aládìgbẹ́. Bá náà l'Odùduwà ṣe bí ọmọ ẹ̀ káàkiri. Gbogbo wọn wá ṣe tán, wọn láwọn fẹ́ padà sílé bàbá wọn. Wọ́n wá ní kankankùn. Wọ́n ní báwo ni wọ́n ṣe wọlé, wọn láwọn tó ń bẹ lẹ́yìn wọn ni wọn àdé sílẹ̀kùn. Ǹjẹ́ ẹ̀sìn kò fẹ́ dùn ẹni ẹ̀yìn ẹ̀kùn? Ẹ̀sìn kò fẹ́ dùn ẹni ẹ̀yìn ẹ̀kùn. Jẹ́ bàbá wọn tó rè ògìyàn o, akọkùnrin kó yọ fó kéré àṣìṣe, fó níyọ o kéré àṣìṣe. Láti wọ Ipebi tá fẹ́ ṣe yìí fún Onípopo, ọjọ́ 7 la fẹ́ lò ní ILA. A lọ lo àwọn ọjọ́ tó kù ní ilẹ̀ olómìnira Benin ní ìlú ẹ̀ tí ó ń jẹ́ Grand-Popo tí wọ́n pè ní IFE. Ní January la fẹ́ dé adé yìí. Gbogbo káàrọ̀ òjìrè pátá a pè yín pé kí ẹ wá yé wa sí, kí ẹ wá jẹ́ kí wọ́n mọ̀ ní ilẹ̀ olómìnira Benin wípé a ní àwọn bàbá ní ilé. Kí ni ìdí ni wípé a ní àwọn ìran kan ní ọ̀hún tó máa ń fẹ́ gba àwọn ààfin wa. Ìdí ni tá fi mú àṣà yìí sílẹ̀, tá fi mú òfin sílẹ̀ pé èyíkéyìí inú àwọn ọmọ Oduduwa tó wà nílẹ̀ olómìnira Benin láti orí Alákétu, Onísàbẹ̀, Onípopo àti Oníkòyí alájẹsẹ̀ ti Àjàṣẹ́ ilé ní Port Novo tó jẹ́ capital Republic of Benin. Àwọn ààfin yìí, àwọn tá à ń wí yìí, tí wọ́n jẹ́ ìran kan tí wọ́n yàtọ̀ sáwa Yorùbá, tá a máa ń pè wọ́n ní ègùn. Wọ́n máa ń gbìyànjú láti gba àwọn ààfin yìí, léyìí tí wọ́n ti gba ààfin Alákétu. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ó ti di pàtàkì wípé ó ti di dandan pé ká gba ààfin Alákétu padà bí gẹ́gẹ́ bí a ṣe ń ṣe yìí. Ọba tí kò bá rí nínú ìrìn àjò yìí wá sí ilé láti wá tẹ ààfin ILA àti gbogbo ilẹ̀ Oduduwa, nítorí tabako ń bí amadọ́dọ̀ alára, àjèrò, olúgbọ́n, àrẹ̀sà, olówú, tàbẹ́òkúta, ọ̀ṣẹ́mọ̀wé tòǹdó, Oníkòyí, gbogbo àwọn ààfin ọmọ Oduduwa pátá ni a máa tẹ̀. Ọba tí ò bá ṣe irú eléyìí nílẹ̀ olómìnira Benin láàrin àwọn ọba mẹ́rin yẹn, wọn ò ní lè wá sí Nàìjíríà, torí pé tó má tẹ̀ fi pá fi jẹ́ ní ọ̀hún, wọn ò ní lè wá sí Nàìjíríà. Ìdí ni tá fi mú àṣà yìí sílẹ̀. Kí Olódùmarè gbà fún wa. A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀ràngún ILA tí wọ́n gbà wọlé. A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀ọ̀ni òrìṣà náà, torí tá bá kúrò ní ìlú ILA, Ifẹ̀ ni à ń lọ. Ó dàbọ̀.